Já zindo a mi bem.
ti ba ti gbàwá yẹn lẹ́yìn ẹni fún mi lọ́wọ́. Àtọwọ́ náà ò ní sàn kankan tó wà gbálẹ̀ ò ní sàn kankan. Tí wọ́n ní agreement wo láti ní ìfìmọ̀ tó ti wà lò ní fara sọ̀fọ̀. Ó fara sọ̀fọ̀ ṣé bẹ́ẹ̀ mi mo sọ bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi mo sọ ó fara sọ̀fọ̀? Àwọn ọmọ nílé ìlà, ó yẹ kúrò ní bọ́, jẹ́ ẹ mọ̀ pé ẹgbẹ́ gbálẹ̀ láàrùn kùtùkùtù ni, ẹ tí mo máa máa jẹ́ ilé àtàná mọ́lẹ̀, ọmọ Ibo, ó kí ẹ jẹ́ kúrò, ẹ kúrò ní bọ́ ní ìjọ̀ṣẹ́, ìwọ ojú ọkọ̀ sínú ilẹ̀ yìí, ẹ jẹ́ ti ẹ̀ bá ìṣọ́jà ẹ̀ fọ́ ni, ó mọ̀ pé ẹ fọ́ ojú. Náà ló mọ̀ sọ káàkiri jẹ́ ti ta pàpà. Ìpàdé yìí mọ̀ pé láti jẹ́ kí gbogbo yín mọ̀ wípé mo ti fi owó kún owó ilé o. Ìyá tẹ̀jọ́ kúlẹ̀ fún òun ní ẹ̀wọ̀n.
Okay,
I do tell you, I want it.